Yoruba. Mama lo dada wa si ma bo dada tete de puja wa joni se mo wa nese ogun ni ma lo ni waju ba eyan mo ogun ni alona ni adado ye ori meji adigo alugba jina ka tu pada eyan ra wa o ku ro do to so yo lere a wodo no medan loju edan a ki no mo owe loju owe eyan to ma na do wu loju beji ariwo lomo ayo oniru a piro ki do ikire be oni le obi aka mo je ki owo na tu re ru a be wu Bad. Allez.